Fast kò ṣe mùsùlùmí ni. bẹ́ẹ̀ Ẹ jọ̀ọ́ bá wa ka Quran tó wà lókè kẹ́ bá wa tú. yóò máa ń lọ́lé kí ó dé ìbílẹ̀ ìbílẹ̀. Ok, Mr. Fasco mùsùlùmí ni ẹ̀yin ṣe Islam. Ẹ ka Fatiha fún wa. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta 'alaihim ghayril maghdubi 'alaihim waladdallin. Kí ni ìtumọ̀? Àwọn ọmọ Yorùbá lẹ́wà ń bí. Ó yá, kí ni ìtumọ̀? Èmi kọ́ lọ́lé kí ó ní mo tún mo kàn ṣe wòlímọ̀ ni mi ò fi bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe wòlímọ̀. Ẹ ṣe wòlímọ̀ tó tọ́. Mo ti ṣe wòlímọ̀ ní ṣe ọ̀rọ̀ bí 7 years gan sẹ̀. Ok, ẹ ṣe kéré nípa tẹ ṣe wòlímọ̀. Mo rí gbàgbé gbóná jù fún àwọn ẹ má bínú, ọjọ́ wòlímọ̀ yẹn ẹ pẹran àbí? àwọn dáná náà. Ọ̀dànà àwọn èèyàn jẹ́ máa náwó fún yín gan. Ẹ náà. Àwọn ẹlòmíì tó bá ti dé ibi tó máa ń kà láàsì yẹn wọ́n máa sunkún, orí wọn máa wú. Ṣé kò ṣe yín bẹ́ẹ̀? Ṣé nígbà tí à ń ṣe dáhùn nígbà tẹ́ ń ṣe wòlímọ̀ yẹn tẹ́ bá ti dé láyíká láwùdá ní rọ́bì wà láyíká èmú fúlẹ̀ náà tó máa ṣe báríkà rẹ̀ òye Fasco ti ṣe wòlíì, orí yín ò gbẹ sunkún. Mi ò tẹ ẹran tí mo rántí bọ nǹkan tẹ́ ẹ̀ka yẹn náà ẹ̀ mọ̀ tún mọ̀ ẹ̀. Ok, ẹ wáyé ká ṣe báyìí, ẹ̀ka Fatiha sí ẹ̀dẹ̀ máa ń ka Fatiha yẹn ní 17 times per day ẹ̀ẹ́dẹ̀ mọ̀ tún mọ̀ ẹ̀. Mr. Fasco mo dẹ̀ mọ̀ ẹ̀ lọ school, ṣé ẹ lọ school? Léde. Ní èdè bẹ́ẹ̀ ni 17 times lè máa ń kà, ṣé ẹ lọ school? 17 times léde. Bẹ́ẹ̀ ni ẹ kà náà. Zubu ẹ máa kà lẹ́ẹ̀mejì, Zuhr ẹ máa kà lẹ́ẹ̀mẹ́rin. Bẹ́ẹ̀ kí n lọ títí bẹ́ẹ̀. Ẹ fi bẹ́ẹ̀ kírun, ok. Tó bá bẹ́ẹ̀ yín ò tí ń fi bẹ́ẹ̀ kírun. Wá bíbá ìwádìí defend Islam. Wá tó kọ́ Ọlọ́run. Ó máa rí program yìí máa ń bú àwọn Islam ní ìmọ̀wá. àwọn òkú Islam. Ok, sí ambu Islam náà ló gbẹ̀yìn náà débi Islam nípa ẹ̀ka yambu ẹ̀ mọ̀tò. Ṣé ìbú nìyẹn? Wọ́n tẹ̀lé tẹ bá bú èdè Arabic lẹ́sọ̀. Sẹ́yìn tẹ̀ bú Arabic láyé lẹ́sọ̀ Arabic náà. Arabic bá àwọn olótúsọ ẹ̀. Àwọn màláíkà tó wà bá yín sáré èdè wọn náà máa sọ sí. Àwọn àbẹ̀rẹ̀ náà ìwọ́n tó bá gbé ìbò máa sọ Yorùbá. Irọ́ táwọn màláíkà yẹn bá dé ọkọ̀ máa kọ́kọ́ láyìn kú mọ̀ rọ̀bùkà ó yẹ dáhùn. Ilé ìtẹ̀tù lè kárí àwùjọ ìyá wa títí láyọ̀ àwọn ò lè kárí.